irọ́ ni wọ́n ń pa Yorùbá ò lè parun. Irọ́ ni wọ́n ń pa Yorùbá ò lè parun. Àtẹ́wọ́. àní ìbà kùtùkùtù ọba òwúrọ̀, ọba títí ń bẹ láti ilẹ̀ wá, ọba dákẹ́dájọ́, ọba tó lágbára lórí ẹni tó lágbára lójú ara wọn, ọba tí gbogbo ayé ń gbà nǹkan lọ́dọ̀ rẹ̀ tí ò gbà nǹkan lọ́dọ̀ ẹnìkankan. kábíyá ò mà sí ọba rẹpẹtẹ tí ò lópin. mo kí yín káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì yín The Yorùbá Social Arena, ibi tó ṣe wípé wọn àmúyangàn èdè àti àṣà Yorùbá. lówelówe làálùlù àgídìgbò, ọlọ́gbọ́n níjó, ọ̀mọ̀ràn nísìn mọ́. Yorùbá bọ̀ wọ́n ní ìfẹ́ inú kọ́ ló mú kọ̀lọ̀kọ̀lọ̀ bá dìyẹ ṣọ̀rẹ́, àṣírí ogbórí rẹ̀ ló fẹ́ rí. èyí túmọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń pè lọ́rẹ̀ẹ́ tọ́ ló ń fi tinú fẹ́ dọ̀ bá wa ṣọ̀rẹ́, àṣírí wa lọ̀pọ̀ wọn fẹ́ rí. ẹja máa ṣọ́ra pẹ̀lú àwọn tá à ń pè lọ́rẹ̀ẹ́ wa, Elédùmarè yóò sì máa ṣọ́ wa níbi tá àti máa ra aṣọ. mi ò ní rí jù báyìí lọ lórí ètò lónìí. orúkọ tèmi ni Mujib ọmọ ajé, omini finest, omini black, omini directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ràn bí ọ̀wàrà jù tó ń bo nílé mọ̀ lẹ́rù, gbẹdẹmukẹ òòṣà tí ń dẹ́rù bójó, àfínjú ọmọ Yorùbá tí ń gbélé lódùmarè, ẹ̀jẹ̀blẹ̀jẹ̀ ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. ire o.